ti jó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀ ijó ọmọ ló ń jó. Prince Bámidélé o, mo bínú pé mo bá ọ láyé pé mo pè ọ́ lóko. Ṣèbó orúkọ la fi pé ládé ládé, ọkọ la fi pàwọ́ ní bí ẹni. Àwọn èèyàn bí èèyàn, ọkọ la fi pé gbajúmọ̀. Ẹ̀dájọ́ sì bá mi gbóyè, ọmọ bá jọ̀nà làbí, ọmọ Abigail mọ̀ pé kú ọdún o. Bẹ́tí rẹ̀ bá jẹ́ mọ̀ pé ọmọ mi kàn rárá. Ọmọ níporí rẹ̀ ó pé ọgbó bí olúgbógbó ti ń gbó. Ọmọ níporí rẹ̀ ó pé ọ̀làlàlà bí alágbẹ̀dẹ ọ̀fà. Adérónkẹ́ ló forí sí mi lẹ́nu. Ó pé dígí yóò ní fọ́, dígí yóò ní fọ́ o. Ìbà ọba tó bí àró. Ìbà Elédùmarè ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé. Ìbà ọba lànà ọba lóní. Ọba nílàlejò wa ń tó nílé oúnjẹ. Yàgbóyà ju olórí oko. Àwa dúpẹ́ àtọ́pẹ́ dá o. Àwa dúpẹ́ àtọ́pẹ́ dá. Lórí ìgbésẹ̀ ayé ẹ̀dá Bámidélé àdúpẹ́. A máa dúpẹ́ o. Òní tún sojú rẹ̀ kòró àdúpẹ́. Àdúpẹ́. A máa dúpẹ́ o. Òní tún sojú rẹ̀ kòró àdúpẹ́. Láti Elédùmarè ọba, mo pé bànújẹ́ ó kéré ó pọ̀ ní kò ní wọlé rẹ̀ lọ́lọ́ ọlọ́run ọba. Ọ̀nìrìkú ọmọ, ọ̀nìrìkú ọmọ mọ́, mo pé ọ̀nìrìkú àyà. Ọkọ mo dúpẹ́ Roslyn kú ọdún o. Ẹ kú ayẹyẹ. Bàbá ẹnjíníà Adé Abísọ́yè, bàbá Adébímpé, bàbá Adénìkẹ́, bàbá Adégbòyèga, bàbá Adérónkẹ́, bàbá Ọládépẹ́ Adépọ̀jù kú ọdún o. Ọdún ayọ̀ lọ́mọ ṣe. Mo kí yín kú ayẹyẹ ọjọ́ bí òní o. Mo pé àṣeyí ìsàmọ́dún o. Àsàmọ́dún sọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ọlá. Nínú ẹ̀kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Àmọ̀kẹ́ ọyọ́ òdòdó ẹ̀kú. Nílé Okeolola Odoeku ẹ̀kú. Báńkọ́ mọ bá mi gbóyè bí ológun ẹrú. Bá mi kì bí oníwọ̀fà ọgbọ̀n. Ọ̀gàn yín o. Ọ̀gàn yín o. Ọ̀gàn yín àdìsí ọ̀rọ̀ ló kọ́ lọ́mí. Ọmọ abẹ títí kékeré sojú yánkó yánkó. Òdídẹ̀ rẹ̀ mo dẹ́kun ọ̀rọ̀ lọ́nà ọ̀la. Bọ́gàn yín lọ́gọ́fà obìnrin. Kò sé yóò yá gan nú wọn. Kò sé yóò yá bíkú o. Gbogbo wọn ní bí lákọ́ láàbò. Abẹ́ pọ́npọ́n tí mo pọ́n sọlẹ̀ lọ́la. Ṣègedédé ó mú mi lábẹ́ ẹ̀jẹ̀. Mo gúnyán sọlẹ̀ lọ́la. Ṣègedédé ó mú mi níyàn jẹ. Mo roka sọlẹ̀ lọ́la. Ṣègedé mú mi lọ́ka jẹ. Mo wá gbọ̀n òwú sọlẹ̀ lọ́la. Ṣègedédé ń ro